níṣe ni ọ̀rọ̀ ló di bí o kò lọ kí o yàgò lọ́nà tó sì di ẹrin yọ òdìlé ní ìlú Damaturu tó jẹ́ olú-ìlú ìpínlẹ̀ Yobe lọ́jọ́ àbámẹ́ta tí í ṣe ọjọ́ sátidé ọ̀sẹ̀ tó kọjá yìí lásìkò tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tán ló fẹ́ ṣàbẹ̀wò sí ìpínlẹ̀ náà tó sì jẹ́ pé gbogbo pátákó tí wọ́n gbé àwòrán ẹ̀ sí tán ń pè ní billboard ìní wọ́n fàya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ nítorí tí wọ́n ní ebi pọ̀ ní ìlú àti pé ìnira ti pọ̀ jù lásìkò ìjọba ẹ̀. ọjọ́ àbámẹ́ta yẹn ọjọ́ sátidé ọ̀sẹ̀ tó kọjá ní ìjọba ìpínlẹ̀ Yobe lábẹ́ gómìnà Malame Iboni ló máa ránṣẹ́ pé Tinubu wípé kó wá bóun ṣe aṣọ lójú àwọn àkànṣe iṣẹ́ àti àwọn èròjà nǹkan oko farm equipment tó ń rà láti bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀gbìn ní rẹpẹtẹ láti lè pèsè oúnjẹ fáwọn ọmọ Nàìjíríà níwòyí ọdún tó ń bọ̀ tó sì jẹ́ pé Tinubu ní àlejò pàtàkì kódà níṣe ni wọ́n ti ń polówó lórí rédíò inú ìwé ìròyìn tí wọ́n sì tún gbé pátákó àwòrán Tinubu àti igbákejì ẹ̀ Kashim Shettima pẹ̀lú gómìnà Bala Muni ti ìpínlẹ̀ Yobe fún rẹ̀ tí wọ́n gbé sí àárín gbùngbùn ìlú Damaturu láti kí Tinubu káàbọ̀ àti láti kí ipò dàbọ̀ tó bá tún padà. ṣùgbọ́n o báwọn ọmọ ọ̀dọ́ ìlú Damaturu tí wọ́n ṣe gbọ́ pé Tinubu ń bọ̀ iná ti bẹ̀rẹ̀ sí ní máa ṣépè tí inú ń bí wọn pé kí ló ń bọ̀ wá ṣe pẹ̀lú bó ṣe kó àwọn sínú ebi àti ìnira pẹ̀lú àwọn gógó báyìí. níṣe ni wọ́n lọ síbi àwòrán pátákó àwòrán tán fowó iyebíye náà ṣe wọ́n ya gbogbo ẹ̀ wọ́n sì bàjẹ́ tí wọ́n sì ń sọ pé bí àwọn bá rí Tinubu àwọn ṣetán láti ṣe ohunkóhun fún un nítorí pé ó ti sọ àwọn sínú ìyà ìṣẹ́ àti òṣì. ṣùgbọ́n o ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò tiẹ̀ yọjú síbi ayẹyẹ náà tó sì jẹ́ pé igbákejì ẹ̀ ìyàn sẹ́nẹ́tọ̀ Kashim Shettima òun ló rán láti lọ ṣojú ẹ̀.